Àbọ̀rú àbọ̀yè o. Àbọ̀yè kọ́ ṣiṣẹ́. Mo ní bẹ́ẹ̀ ni o. Ayé Ifá Oyeku lọ́wọ́ ọ̀tún ọ̀wọ́n yín lọ́wọ́ òsì ní irun awo ẹ̀kífá ká gbọ́n tó fẹ́ wí. Ifá ló ń pe lò níta ìgbérí Oyeku lọ́wọ́ ọ̀tún ọ̀wọ́n yín lọ́wọ́ òsì. Ifá ló ń pe ajé fún yín. Ifá ló ń pe ogbó fún yín. Ifá wí kẹ́ni orúbọ dáadáa kó ń bàjẹ́ kó ń gbà nǹkan ní bàbá ẹni lọ́wọ́ ni pé kí orúbọ kí wọ́n bà gbà nǹkan bàbá ẹni kan bà gbọ́dọ̀ ni pẹ́ wọ́n ni kẹ́ ẹ máa rú pọ̀ ní pé ó di pé ó dayọ̀. Ọ̀yẹ̀ wánrinmi ọ̀yẹ̀ sọ́rin jẹ́ ọ̀yẹ̀ sọ́rin pàkàpàkà gbére mẹ́ ní wàá fọ́ ní wàkàwàkà tí sọ́mọ ní gbùrágbìjì. Ẹ bọ̀dà ó ní kó ṣe ó sì gbà bọ́ ta ní ògbódò lọ́ọ̀ ní ọ̀ní wàkàwàkà bàbá ẹ̀ lónìí bú ta ní ògbódò lọ́ọ̀ ní Ifá sínú péré níta ìgbéró Oyeku lọ́tún ẹ̀ lọ́wọ́ sí fáwọn pípé kéde bọ̀ ògún pọ̀ ní pé di pé ó dayọ̀. Lurin kó máa lurin alágbẹ̀dẹ ń lurin lọ́wọ́ ọ̀tún dífá fún ògún ìtúnlọ́sàgbẹ̀dẹ lọ́dọ̀ ìjọ ẹ̀ bọ̀dà ó ní kó ṣe ó sì gbà bọ́ kéèpẹ́ òkè ìjìnlẹ̀ abáyẹjẹ ìbútúrẹ. Káyọ̀ kókó ọmọ òmìnira o. Ifá náà ń pè ó fẹ́ẹ́ tọ́jọ́ Oyeku lọ́ọ̀tún wọ̀nyí lọ́wọ́ sí Ifá ń pò ń pè dájú fèrè Ifá gbékélé yọ ọmọ tí Ifá gbà Ifá gbékélé yọ ọ̀bọ̀ Ifá pẹ̀bọ̀ nìkan ọmọ ọdún pọ̀ lọ́dà ìpinnu lọ́dún òṣòwò kéékèèké gbára àrùn adáfọ̀n mọ́mìlà bàbá ọ̀sọ́kọ̀ ọ̀mọ́lá bàbá ọ̀sọ́kọ̀ ọ̀mọ́yè ẹbọ wọn ní kó ṣe ó sì gbẹbọ mìíràn bọ ìròpó ìrọ̀fà ẹ̀yìn ọmọ kórí abóṣìkú lórí ọkọ wa Ifá ló dòbìrì mọlọ́dà pàwọ́dà sí ìròpó ìrọ̀fà ẹ̀yìn ọmọ kórí abọ́rọ̀ kú lórí ọkọ wa Ifá ń gbé kẹ bọ Ifá lásìkò ń pèrè fún yín bí tá a gbé rí Ọ̀yẹ̀ lọ́ọ̀tàn wẹ̀ lọ́wọ́ sí láyé pé kẹ mọ tó gbọ̀n gbà ọ pé kẹ bọ òkun Ifá gbé ọ̀rọ̀ yóò di tó pé yọ̀ dayọ̀ Ọ̀yẹ̀ wánrinmi Ọ̀yẹ̀ sọ́ni jẹ́ Ọ̀yẹ̀ sọ́ni pàkàpàkà gbé mi adáfálágbẹ̀dì òkú ìgbà tí ń fomi ojú sògbèrè ọmọ ẹbọlá oníkóṣe ó sì gbẹbọ mi rúbọ bó mọbì bó fún mi alágbẹ̀dẹ ògùn bó mẹ́wàá wá ó fún mi alágbẹ̀dẹ ògùn bó mẹ́mu wó fún mi alágbẹ̀dẹ ògùn. Káyọ̀ kó wọn.